wa lojo ni olodumare e gba ope wa ni adupe gidigidi lowo yin fun ti eto ojo ibi ogore odun ti mama wa Felicia Ajibola Olade pupo eyi te je koko lojo toni adupe o fun gbogbo igba ti akoko aye won aye ologo nitori ohun gbogbo ti e ti fun won la koja titi di akoko yi e tun wa mu ki ojo oni ko ba wa laye ko ba wa laye adupe fun iranti ojo ibi yi ti mo ma se leyin won adupe o nitori pe e fun won ni okun ati agbara thank you o to pe o jo pe do o ninu aye won ati ti awa na oga ogojo lo e gba ope wa ni a fe bere ohun gbogbo olodumare ko si ohun kohun ti a le se lai ba se wipe ni e ba ba wa lo ninu irin ajo eto yi a pe yin sokale olodumare e gba gbogbo ogbo wa ni ohun gbogbo ti a o se lojo toni olodumare e je ko je itewogba ami o le se ka ri patipata ba kagbara to ba fe lati gberaja loruko ti jesu e ma je ki won laye laarin wa ni olorun baba olorun omo olorun emi mimu a fi olojo ibile yin lowo lakotun kristi jesu e ba wa gbe won ro ami bi a se ranju ojo ibi yi si rere kristi jesu ọpọlọpọ eyi ti won o tun se laye kristi e ma fara ni won ami e ba wa fi kun alaafia won kristi jesu koju o ma se kun won Ah, my cover.
dẹ ọmọ mi kan wà lórí àwọn ńgbà kan tó bí ṣọ́ọ̀bù síbẹ̀ yẹn àyífàt ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ni wọ́n bí ọmọ yẹn tọ́mọ yẹn fi kúrò níbẹ̀ tọ́mọ yẹn fi kúrò ní àdúgbò wọn bẹ́ yẹn mo dúpẹ́ fún ìdí ayé ni wọ́n mọ̀ ẹ jẹ wọn máa fẹ́ àwọn ọmọ yìí kò wá ṣe tó máa dọ̀ lójú yín gbogbo wọn ló máa gé yín jí sọ́ọ̀fẹ́. Ayé yẹn fún ilé ìwé fún ọmọ ìgbé pàtẹ bá pẹ̀lú ìjà tẹ́ ìdúró ayé òṣèlú sílẹ̀.
That's the little, that's the topic we're considering for this period of time. Open big baby, even is of my only wisdom is supreme. Wisdom is the principal thing. Open your own Ọgbọ́n ni ó ga jù, ọgbọ́n ni agbára. Ta ni ọlọ́gbọ́n ènìyàn? Àbíbélì sọ fún wa pé Ọlọ́run ní fúnni ní ọgbọ́n láti ẹnu rẹ̀ ni ìmọ̀ àti òye ti wá. It is the Lord that gives wisdom, and out of his mouth comes with knowledge and understanding. Mo mọ mo ti ẹ bẹ bi lere gan kilo leta e bi si ojo bi mi se gbọn ti wa wi okay ona wo lo gba dara si yi o Jesus is for me. Jesus is for me. Jesus is for me. Jesus is for me. Boya gan la omo won ti e so fun pe odun la abose ti nba o a ma se itura pe fun eto yi o je ya lenu fun won oluwa toju awon yin na si waju si o ku apata oluwa ti kara re ku ni fi wa sile o ko wa lati ma ka ojo wa ki a le ma fi okan wa si pogbon teach us to number our days that we might apply our hearts unto wisdom. Kilo de ti oro ye fi jade kini ti olorun be ka kiyesi nipa oro yi. What can we infer from this passage? What are the reflections, things that we can take home, things that we can meditate on as we join mama to celebrate the goodness of God in our life. Number one is that we may know who God is. Oni fun wa lati je ki a ma ru eni ti Olorun je. God is powerful. He is the all-knowing. He is the ever-caring God. He is omnibenevolent. He is omnipotent, omnipresent, and is our sufficiency. He is the creator. Ọlọ́run jẹ́ ẹlẹ́dà, ó jẹ́ aṣẹ̀dá, ó jẹ́ olùpèsè. Bó ti jẹ́ ẹlẹ́dà fún yín, tó jẹ́ olùpèsè fún yín, tó jẹ́ ẹni tó ń tọ́jú yín, tó jẹ́ ẹni tó ń fún yín lọ́gbọ́n, tó jẹ́ ẹni tó ń fún yín lóye, tó jẹ́ ẹni tó ń fún yín nímọ̀. Bẹ́ẹ̀ ló sì ń ṣe fún gbogbo ènìyàn. And that is who God is. Ẹni tí Ọlọ́run jẹ́ sí wa nìyẹn. Kò
Kò sí ẹni tó jí lónìí tó jí nítorí pé orí oògùn tó dáa lò. Kò sí ẹni tó jí lónìí tó jí nítorí pé orí oúnjẹ tó dáa jẹ. Kò sí lé sí. Láti jẹ́ ká mọ̀ pé Ọlọ́run tóbi, Ọlọ́run dára. Mọ́mọ́, Ọlọ́run dára sí yín ni o. Ọlọ́run fi hàn sí yín pé ò jẹ́ olótìtọ́ sí yín. He is faithful and he continues to be faithful. Ó jẹ́ olótìtọ́ sí yín. Torí tẹ́ bá ní kẹ́ ẹ máa ṣírí ogun àwọn tó ju yín ti rí sẹ́yìn. Ta bá ń kọ ọdún bàógráfì lámìnà sí dúpẹ́. Ta bá ń kọ ọdún bàógráfì mọ̀mọ́ fún tàbí. Praise the Lord. God is ever caring, is our provider, is our defense, is our sustainer. Only a jacky or dear, why you are going here? Only if you are silly, Ejo, hold on, of where you're Latin Babayan, you should don't never follow Latin Babayan. He's never in his diary, and he can never get there. Who's seen him as possible along Latin Babayan? I do want to just say, Oh,
I said,
pastor. Our pastor. Thank you.
Thank you.
Hallelujah.